agaga moni lati orinun alukobi ni e wa gbo labari poti tell peter bits e pe mi la korin oba orin labi baba melody angel orin oya kore orinun alukobi ni labule to sumo ajase ipo ija kon lo sele laarin awon omo ba meji ni pata ni ojoba tani ogori te baba won I to jagba ninu won o gbade ise mbaye o fi fasa latona lo baba iko le lo je ere kitina koko jesi won do ni be won joba koko oba koko ton koko je lade le leyin ku adele oloko ija tun be si ye laarin won omo opo bakara esile lele keji je awon pa kon fi won sile lo awon to ku tesi waju irin ajo won gbera lati budo kon si budo kon won dabule kon ton pe ni tuku ni badagiri ile won duro nibe won ba joba oba meji ni won je ko to di kon fodo koja won de lu kon ton pe ni ipokia leni tori be ni fati so fun won pe ori ti ma de duro won duro bus omo opo to kara esile lojo si lo fi di ipokia opo kara esile lojo si lo fi di ipokia je di ipokia ni opo para ori opo kara esile ibi ati tun mo ta fi sodun for balatije onipoki mekun oba isa shola ilu femi loye osiginkeji lo je 46 oba wa ohun lo ni kiko tan yin fomo lo ti o mo tan o wa gbo ipokia si je ipokia e wa gbo toni rese oba fin gbamo toni rese oba fin gbamo eyi to ti fin ko le parun oni rese oba fin gbamo oba isa olohun ma ko to pokiya ni dada ninu eno de yi o fomo lu lati mo tan pokiya ni dada 147 town and villages is under ipokia local government agba lu ni pokiya mo wo le ni waju ayoba afolasade olani